níbẹ̀ ẹ̀kárẹ̀ láì gbogbo ọmọ Ondo Ekimogun ọmọ arẹ́yìn jáde ogun ṣe túndé jájá báyọ̀ Ondo bá láwọn oníjàjá mọ́ jàjá ńlá mọ́ pé èyí tó bá dọ̀lẹ́ jí ń gbé ní yàrá alágbẹ̀dẹ màmá òwúkọ́ gbìnrín bí erin bá fọ́n máa gùn fẹ́ gbìnrín bí ẹni ọjọ́ kú nírè Ondo kẹ́ńlá méjì Ondo méjì làmẹ́rin ayérò ń fẹ́ ní ìmọ̀ àdọ́kàn bí owó gbéǹso máa tọrùn bẹ̀bí àlè adọ́kàn lójú agbára kíyẹnrin ọmọ gbọ́n sí ìrè ní mọ̀kún nìyẹn àwùlẹ̀ gbọ́rọ̀ èjì wẹ́wẹ́ kò jẹ́ ilé náà jà sábẹ́ òjò wẹ́wẹ́ kò jẹ́ ilé náà àtìrè èjì dòjò dá èjì ọba tètè dá ilé náà jà ní mogún dalẹ̀ ìbá tètè dáyé ọmọ ẹni mẹ́ta ní ìbàjẹ́ ìbàjọ́ máa lákàrà máa mọ jẹ òwòwò ìbàjọ́ mọ ń gúgúrú máa rórí wọn sẹ́nu ìbàjọ́ máa lágbẹ̀dẹ máa yá àfin náà máa dú lójú máa dú lẹ́nu ògùn mi ṣùṣù lọ́nà tìrè méje lògùn nìrè ògùn alára àgbájá ògùn onírè apàgbò ògùn gbajàmọ̀ ìròrí níjẹ ògùn oníkọlà àwọn amújẹ ògùn gbẹnagbẹna òjègì nímú òjò wádòwádò ẹja bú níjẹ mo fàgbọ́ lọ bí ọlọ́yà níyà mi lè mọ́ mú jago àǹjàgò wọn mọ fílọ̀ mi rí o ṣẹ́tọ́ bá sọ ọdún mọ́lẹ̀ ṣé wọ́n pọ̀ mọ́lẹ̀ mọ́ mú kankan ní àwọn koríko odò tí irú tójó tẹrùn Ekimogun tí máa ń kílé bàbẹ́.